Tá a bá ń sọ nípa ọba ní ilẹ̀ Yorùbá, ipò ọba jẹ́ ipò tó láàmìlaka tó sì ní agbára gidigidi. Ó jẹ́ ipò kan tó lọ́lá, tó níyì, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì máa ń kúndùn láti dé ibẹ̀, pàápàá jùlọ àwọn ọmọ tá a bá bí sínú ìdílé ọba. Yorùbá gbàgbọ́ wípé ọba ba lórí ohun gbogbo, àṣẹ lọba ń pa, ìran ọba kan kì í dábàá nítorí àwọn gan-an ni aláṣẹ igbákejì òrìṣà. Kí ọba tó di ọba ní ilẹ̀ Yorùbá kì í ṣe ohun àrífọwọ́rọrí sùn ṣe. Ó gba ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ lọ́lọ́kanòjọ̀kan kí ọba tó lè yẹ ní ẹni tá a ṣe kábíyèsí fún. Láti ìgbà tí aláyé ti dáyé ní àwọn tá a mọ̀ sí àfọ̀bàjẹ́ kingmakers, wọn a máa fi ọba jẹ. Ọba méjì kì í sì ń darí ìlú kan. Èèwọ̀ ni ní ilẹ̀ Yorùbá, ìran ọba kan kì í kú, ọba wọn a máa wọ àjà ni. Bí ilẹ̀ Yorùbá ti wá pọ̀ tó, ìlú kọ̀ọ̀kan ni wọ́n ní orúkọ tí wọ́n ń pe ọba tiwọn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, Ọ̀ọ̀ni ti ìlú Ifẹ̀, Déjì ti ìlú Àkúrẹ́, Aláké ti ìlú Ẹ̀gbá, Aláàfin ti ìlú Ọ̀yọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A kì í dédé fọba jẹ ní ilẹ̀ Yorùbá, yàtọ̀ sí wípé irú ènìyàn yìí jẹ́ ọmọ ọba tàbí tó wá láti ìdílé ọba. Bí ọba tó bá wà lórí àpèrè bá wàjà tán, iṣẹ́ àwọn olúwo ìlú ni láti gbé ifá jọlẹ̀ láti mọ ẹni tí ipò ọba ọ̀hún tún sún kàn. Àwọn olúwo ìlú wọn a máa ṣe èyí láti mọ ọkàn ifá fún àwọn ènìyàn kí ìlú lè tùbà kó lè túṣẹ. Tí olúwo ìlú bá ti yẹ ifá wò tán tí wọ́n sì ti mọ ẹni tí ifá mú, ohun tó kàn náà ni láti bẹ̀rẹ̀ ètò lóríṣiríṣi nítorí bíṣọ̀bù àpẹni ẹnìkan kì í pẹ́ṣẹ. Ìpèbí jẹ́ ìgbésẹ̀ kan tí kò ṣeé fi ọwọ́ rọ́ dànù nínú fífi ọba jẹ ní ilẹ̀ Yorùbá. Ó jẹ́ ayẹyẹ kan àti ètò ìsíra fún ọba láti lò nínú ilé òrìṣà ìlú náà. Kò sí ohun méjì tí wọ́n fi ń ṣe èyí ni láti sọ ọba náà di ọkùnrin tó tó gbangba sùn lọ́yẹ. Bí Ilé Ifẹ̀ ti jẹ́ ìpilẹ̀ṣẹ̀ ilẹ̀ Yorùbá, oṣù méjì gbáko ni ọba máa ń lò nínú ìpèbí, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ètùtù yóò máa lọ láti mú yege sí i. Nínú ètò ìpèbí yìí ni àwọn ọba ti máa ń ní àǹfààní láti rí àwọn ohun ìṣẹ̀ǹbáyé èyí tí àwọn ará ìlú ò lè rí. Ìpèbí jẹ́ ayẹyẹ tí ìlú Yorùbá tí wọn ò fi ojú parẹ́, tí wọ́n sì máa ṣe gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe ìlú wọn. Ní àkókò yìí, ọba ò ní àǹfààní láti súnmọ́ obìnrin, láti jẹun tàbí láti lọ òde kankan lábẹ́ bó tilẹ̀ wù kó rí, nítorí ojú ogun ọ̀hún ó gba ìsíra. Kò tilẹ̀ tí sí ọba kankan èyí tí ó lè fi ọwọ́ gbáyà láti pe ara rẹ̀ ní ọba tí kò bá ti parí ètò ìpèbí yìí. Àṣeyọrí ètò ìpèbí náà ni yóò fi hàn bóyá ìlú ti rí ọba tuntun tàbí wọ́n tún gbé ifá jọlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Bí ètò ìpèbí náà bá ti wá tẹnubẹ́po tí ọba sì ti pègédé, irú ẹni bẹ́ẹ̀ ti jáwé olúborí tó sì ti di aláṣẹ igbákejì òrìṣà. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn àgbà ni wípé ó ti bá òrìṣà jẹ, ó ti bá òrìṣà mu, bẹ́ẹ̀ náà ló ti wẹ̀wọ́ pẹ̀lú àwọn alálẹ̀ ìlú. Lẹ́yìn gbogbo èyí, ìrìn àjò ọba ó tún ṣì kù ọ̀kan.